I let my heart out. Kí lè tó yẹ pẹ́ láti wá gbé mi lọ síbi tí mo mọ̀ fẹ́. Ṣé bí àpẹ́ dídé wá ṣe dé bẹ̀rẹ̀ náà ni? Gbẹ́nu ẹ sàn, my friend, kò gbẹ́nu ò ṣe ẹ sàn. Obìnrin onírú àtàlágbére. Bankole. Ṣé mo parọ́ ọmọ ẹ ni? Ṣé mo parọ́ ọmọ ẹ ni? You're a liar and a cheap prostitute. Ó dé jọun torí Ọlọ́run. Ìgbà wo ló fẹ́ bínú sí mi dá? Ó dé dáríjì mi fún nǹkan tó ṣẹlẹ̀. Bàbá àti ẹ jẹ́ fún ìyàwó yín, ẹ tún fi hàn bíbá ẹ. So I will advise that you take your leave now. Àkókò ojú oògùn kò lọ́run jù wọ́n kẹ́. Wobi, ọ̀nà méjì. Ẹ wo, ẹrù ẹ ń bà mí. Ọkùnrin ṣèkúrò ń bíbá ẹ láìpẹ́. Ìfà tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ pé mi ò jó ẹ máṣọ tó wà tó ń jó ta yẹn. Kò kó sì kúrò wá jù mí. I won't fall in.